ọ̀rọ̀ yìí mà ti ń dòyì kan ni. Mo kíwa gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kòwé kókókó. Ó ní mò ń jẹ́ Ishua àkọ́kọ́, ó là ń lọ lénìí. Àwọn ọmọ Ishua ni wọ́n gbé àwọn fídíò kan, ó pọ̀ lóríṣiríṣi tí wọ́n gbé ránṣẹ́ sí mi pé kí bá wọn pariwo síta. Ogun ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ ní Ishua ní àkókò ní Ondo State. Àwọn aráàlú, àwọn ọ̀dọ́ ìlú lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà ni wọ́n ti ya sí títì, wọ́n ti ya sí gbòòrò pẹ̀lú èpè ńláńlá. Wọ́n ti fi oríṣiríṣi ẹ̀gún èpè wọ́n ti fi sílẹ̀ sí orí gbogbo àwọn tó Gbabode o. Kódà Erelu Ishua ó ti fẹ́ fa gògóńgò ọ̀fun kábíyèsí já báyìí o. Wọ́n ní kábíyèsí ọba Ishua wà lára àwọn tó Gbabode àwọn tẹ́rọ́rìsì sí Ondo State ní àkókò àṣehò. Wọ́n nígbà tí wọ́n ṣe findings wọn lọ tó ṣe bọ̀. Erelu àti gbogbo àwọn ọ̀dọ́ ìlú èpè ni wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn olóyè àti gbogbo àwọn aráàlú tó Gbabode tó gbowó lọ́wọ́ terrorist. Bẹ́ẹ̀ ni àti kábíyèsí Ishua, Erelu ti bá kábíyèsí mú nǹkan lẹ́ o. Ṣé kábíyèsí Ishua ò ní forí àpèrè sílẹ̀ báyìí torí wọ́n ní ṣe náà pa kúkúrú tán pa gúngùn, wọ́n ti ń jí wọn gbé náà pa wọ́n sáàrin oko. Ishua ti di bó lè lọ yàgò báyìí o. Wọ́n ní kábíyèsí àtàwọn olóyè ti Gbabode fún wọn, àwọn náà jẹ́ kí Fúlàní wá pa wọ́n kó tó pa wọ́n tó ká bá wọn pariwo síta. Ẹ wá wò ó ti di woro sí woro ní Ishua o. Ẹ fojú ara yín rí. Erelu àkọ́kọ́ Ishua. Ìbọ̀dé náà gbà wá sí ìlú mi ní Ishua yìí kò tẹ́ mi lọ́rùn. Torí àwọn Fúlàní, torí àwọn ọlọ́kadà, tó jẹ́ kóbìnrin lóko, tó jẹ́ kọkùnrin lóko, tó Gbabode tó di Fúlàní sí oko, tó fi ń lé obìnrin kiri, tó fi ń lé ọkùnrin kiri. Èmi ò dẹ̀ fẹ́ ní ìlú Ishua yìí lọ́wọ́ lọ́dà wá yìí. Kò sọ́ba ní Ishua, gbogbo ẹni mo fi ń sọ. Ọba Àkúrẹ́ la ní, ọba Ìbàdàn ó la ní. Lọ́ba sí Ishua níjò sí Ishua. Tábà ní ọba gbogbo ọdún ṣẹlẹ̀ nílùú yìí kò yẹ kó ṣẹlẹ̀ nílùú Ishua wa yìí. Nígbà tí wọ́n gbà ṣàkọọ́lẹ̀ nílùú Ishua yóò jẹ́ kó àwọn obìnrin lẹ́nu sọ̀rọ̀ nílùú Ishua. Wọ́n á da màálù sínú oko obìnrin pa kọ́kọ́ fúnra rẹ̀ á gbé ẹ̀gẹ́ sí i. Wọ́n jẹ́ kó jẹ́ wọ́n di Fúlàní sóko, wọ́n di kìnnàpà sóko tó yẹ wọ́n mọ àwọn orúkọ èèyàn tó ń kọ nílùú Ishua wa yìí. Ọba ìlú ò gbé ìgbésẹ̀ kankan. Ní Òbésèré ọmọ ọlọ́mọ kò ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tó lọ pa sínú oko tó yẹ kó ọjọ́ mẹ́rin ọ̀sẹ̀ fi rí òkú ẹ̀. Ọmọ onílùú wà nú ẹ̀ o tó Gbabode. Ọlọ́kadà Ishua ẹ̀ wà nú ọ tó yẹ kó Gbabode nílùú Ishua yìí. Kò sí ìgbésẹ̀ tí ọba Ishua gbé. Chairman local government kò sí ìgbésẹ̀ tó gbé nínú ẹ̀. Wọ́n láwọn jẹ́ chairman, wọ́n bà ìlú onílùú, wọ́n bà á jẹ́ fún Ishua. Irú eléyìí ò ṣẹlẹ̀ ní Ishua rí. Ọjọ́ kìíní àná tí àwọn union tó ń wá láti ìlú ibòmíì tó ń wá sí ìlú Ishua yìí tó ń fẹ́ bá àwọn union Ishua jà. Ilé ọba náà dé wọ́n pa ìgò níbẹ̀. Gbọ́dọ̀ lọ́pọ̀ àwọn dábìlà tó ń lọ bí wọ́n lọ Ishua school náà parẹ́ sí o.
Ishua Gbabode o ṣùgbọ́n nísìnyí báyìí wọ́n ti wá Gbabode wọ̀ṣù. àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni ọjọ́ tó ní tó sọ̀rọ̀ nísìnyí báyìí àwọn ò fẹ́ a fẹ́ wọn bá gbé ìgbésẹ̀ tí kìnnàpọ̀ ní fi tí òní máa fi yọ wá lẹ́nu mọ́ ní ìlú Ìṣúà. ó yá ayá kéré ọgbà ọjẹ ọgbà oko jẹ ọgbà lé jẹ ẹwẹ́ tó ń pa láàárọ̀ lálẹ́ àná mọ́jú sáárọ̀ ẹ̀ sì báyìí tó ń lọ sóko ẹ̀jẹ̀jẹ̀jẹ̀ wọ́n pa sójú ọ̀nà wọ́n pàbí màsínẹ̀ sójú ọ̀nà ṣó yẹ kó rí bẹ́ẹ̀. àwọn ọmọ onílùú gangan ni wọ́n ń sọ ọ̀rọ̀ yẹn ṣẹgbọ́rọ̀ ńlá lẹ́nu Erelu wọn lákòókò ń bẹ̀ òun ló ti nǹkan bọlẹ̀ pẹ̀lú kábíyèsí wọn jọ máa mú nǹkan lẹ̀ èmi máa tò sẹ́yìn Erelu o torí Erelu jà fún àwọn aráàlú kábíyèsí Ishua báwo lẹ ṣe ṣe báwo lẹ ṣe rìn wọ́n ní allegedly àwọn ọmọ ìlú yín wọ́n lè gbowó lọ́wọ́ àwọn terrorists wọ́n lè gbàbọ̀dẹ̀ àwọn terrorists sílùú láti wá máa pa wọ́n lẹ́yìn tó yẹ ká jẹ́ agbọmọlà níbi tẹ́ ẹ balẹ̀ lórí nígbà tẹ́ bá ti wá pa wọ́n tẹ́ kó gbogbo wọn tẹ́ torí màálù àtowó tẹ́ gbà lọ́wọ́ àwọn Fúlàní tó bá ti wá pa gbogbo aráàlú tán ẹjọ́ sórí Fúlàní òun lẹ ti fẹ́ máa balẹ̀ torí kò yé mi ni Fúlàní á gba fíléèjì mọ́ yín lọ́wọ́ ni nígbà tó bá ti pa iye tó fẹ́ pa bẹ́ẹ̀ definitely Fúlàní gangan ń bọ̀ wá pa ẹ̀yin fúnra lára yín kábíyèsí àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbowó lọ́wọ́ wọn nǹkan tí kò yé yín nìyẹn ìtìjú yìí ó yẹ kó mú gbogbo wa àbí àárín kan tí ilẹ̀ Yorùbá dì ní ẹ wo bá ti ń pa àwọn ọba bí ẹni yọ jìgá lẹ́sẹ̀ fútí tí ò dẹ̀ sí nǹkan kan tó tẹ̀yìn ẹ̀ jáde alágàmọ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ pa lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ròyìn pé ní Ìṣù àkókò báyìí àti gbogbo àkókò area ní Ondo State wọ́n ní àwọn terrorists ti take over wọn ò lè lọ sóko wọn ò lè lọ sódò ṣé bẹ́ẹ̀ gbẹ́láyé lẹ́nu wọn wọ́n wá ní there is a particular guy gan tó fi wá yí pé fúnra wọn tí gbogbo wọn fi yarí tó fi ń ké pè bolẹ̀ ní ìlú Ìṣù àbáyé wọ́n ní bàbá yẹn wọ́n ń pè ní Òbésèré wọ́n ní inú oko náà pa sí o wọ́n gbógun ẹ̀ wálé o fídíò yẹn ní agbára mi lè ṣó ẹ̀ ní torí àwọn YouTube ẹ̀yin bàbá àwọn yìí adẹ̀ ń pariwo bá ṣe ń pariwo ẹ̀ ń sọ wípé irọ́ ni bá ti ń gé yín lọ́wọ́ lẹ́ ń bòrùka mi kí lẹ fẹ́ gbà nínú eléyìí màálù ẹ máa jẹ tán owó ẹ máa ná tán ẹ̀mí àwọn èèyàn tẹ́ ìjọba lé lórí kò wá jámọ́ kankan lọ́wọ́ titi yín àti lójú titi yín màálù àtọwọ́ tẹ́ fẹ́ gbà lọ́wọ́ terrorist òun ló ṣe pàtàkì fún yín kí ni ká ṣe sí ẹ̀yin kábíyèsí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin kábíyèsí báyìí ṣe bẹ́ẹ̀ fi ti ara yín gbé lẹ́nu àwọn aráàlú ṣe bẹ́ẹ̀ rí bí Erelu yẹn ti múra ìyá màmá Erelu ẹkúṣẹ́ gbogbo àwọn ọmọ Yorùbá lókè òkun a sọ wípé ẹkúṣẹ́ Erelu Ọlọ́run á túbọ̀ tì yín lẹ́yìn kábíyèsí Ishua ìkọ́kọ́ ògbúdọ̀ ṣe Erelu yẹn o gbogbo àwọn ọ̀dọ́ tó bọ́ síta ìkọ́kọ́ ògbúdọ̀ ṣe wọn àgbúdọ̀ gbọ́ wípé ọlọ́pàá ẹ lọ kó ọlọ́pàá kó wá kó wọn tí ẹ bá fẹ́ dá ogun sílẹ̀ tí ẹ bá fẹ́ fi orí àpèrè Ishua sílẹ̀ tẹ́yìn bá sọra yín tí kábíyèsí Ishua bá sọra wọn di agbọmọpa àwọn aráàlú á pariwo yín fáyé wọ́n dẹ̀ ti pariwo yín fáyé ariwo yẹn ti kàn wá lára ní òkè òkun ní ìlú òyìnbó gbogbo ọmọ Yorùbá tó wà nílùú òyìnbó kéré o kábíyèsí ọba Ishua àkókò wọn ló ti gbàbọ̀dẹ̀ àtàwọn olóyè àtàwọn aráàlú kankan o
wọ́n náà ti gba owó lọ́wọ́ àwọn Fúlàní, wọ́n ti Gbabode, Fúlàní ti fẹ́ pa wọ́n tán ní Ishua àkókò. Òun rèé o, kí lọ́nà àbáyọ, kí ni ká fi ṣe, kí ni ká ṣe jàre, ẹ má bínú, kí ni ká ṣe o, Egbawa kan tó pa wọ́n tán ní Ishua àkókò o, kí ló dé? Ẹ̀yin ọba àwọn yẹ́ ẹ̀ẹ́dẹ̀ rántí àtúbọ̀tán. Tán bá dẹ̀ wá tún wá bá yín, àwọn tẹ́rọ́rìsì báyìí wọ́n tún wá pa yín, àtún máa káànú yín. Ṣó yẹ kán pa ọba kankan mọ́ ní ilẹ̀ Yorùbá ká káànú yín? Pẹ̀lú gbogbo ilé ìtàn rí, kí ló dé? Ẹ̀dẹ̀ máa wo ẹ má jájọ gbàgbé. Ṣé mọ̀ pé àwọn tẹ́rọ́rìsì ti sọ dáadáa wípé anywhere tá bá ti rí wọn tán bá ti strike, wọ́n ní kábíyèsí ibẹ̀ yẹn ká lọ mú dáadáa. Ṣé kò fẹ́ máa jọra wọn báyìí? Eégún àti ró wọlé, èèyàn àti ró jáde. Ṣé ti rí bẹ́ẹ̀? Ṣé ti rí bó ṣe lọ? Ṣé kò máa wọnú ara wọn sìn? Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ọ̀rọ̀ ti di bọ́ọ̀lù lọ yàgò. Ṣé mi ò sọ fún yín? Mo wí. Iran wà lára àwọn tó ń sponsor terrorism nínú Nàìjíríà. Fún ọ̀pọ̀lọpọ̀ tí kò believe tẹ́rọ wípé bóyá kíni mo fẹ́, kí ló kàn èmi? Ṣebí nǹkan tó bá ṣẹlẹ̀ tí mo bá research tí mo rí, òun ni màá wá sọ fún yín tí mo dẹ̀ wá pè káàkiri tí àwọn information dẹ̀ jáde. Israel, àwọn Israeli ti bọ́ síta o. Wọ́n ní Iran ó wà lára àwọn tó sponsor gbogbo àwọn terrorist group pátápátá tó ń jà rìnrìn káàkiri gbogbo ní Africa àti every other country. I said it. Iran ni àwọn ni wọ́n ní ISWAP nínú Nàìjíríà. Kí n tó gbé fídíò ibi tí Freeman tó ti sọ gangan tó ti ṣàlàyé ní Arise Nàìjíríà media house wa, kí n ṣàlàyé kékeré. ISWAP Iran ló ní completely. Wàá ṣàti máa gbọ́ ISWAP nínú Nàìjíríà. Tó bá attack wọn kì í deny pé àwọn làwọn attack. Attack tí wọn tó bá rí any church tó bá ti lọ burn àbí Christian, ISWAP ni. Nǹkan táwọn wà fún nìyẹn, iṣẹ́ Iran nìyẹn. Wọ́n fẹ́ Islamize Nigeria by fire by thunder. Tó o bá rí ẹni sheik kankan nílẹ̀ Yorùbá tó ń lé fùrù kankan tó ń múra bíi mufti Ìwó, bíi imam Ayílára yẹn, Tọ́lá àbí kí náà porúkọ ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ tó ní gbogbo Ògbómọ̀ṣọ́ lára àti ọba Gandhi. Àwọn tó ṣiṣẹ́ fún nìyẹn. Ara ISWAP ni imam Ògbómọ̀ṣọ́ wà. Ara ISWAP ni mufti Ìwó wà. Ẹni sheik tó bá rí imam àbí àfà tó bá ti ń sọ̀rọ̀ tó ń condemn any other religion, Olúwo ISWAP ló ṣiṣẹ́ fún. Iṣẹ́ wọn nìyẹn, Jihad ni. Àwọn ni wọ́n sponsor ẹ̀. Ṣé o rí Boko Haram? O ṣe àmọ́ book. Ìwé. Haram, o mọ̀ kan tí Haram now forbidden. Western education is forbidden. Ibẹ̀ náà ti mú Boko Haram jáde àwọn ọmọ Boko. Ibi táwọn yẹn fèsì nìyẹn. Ṣé o ti yí ẹ bóyá ń lọ bẹ́ẹ̀ yẹn? Wá wo fídíò wọn. That we have nuclear weapons. That's your statement. Israel's policy has always been that we won't be the first country to introduce nuclear weapons into the region. But the issue here is not about Israel. The issue here is about Iran. Iran is the only country in the world, in the United Nations, who expressly desires to wipe another country off the face of the earth. Iran has stated its very policy is to destroy Israel, is to wipe Israel off the map, is to make sure they kill every single person. And no regime, no country that has an express desire to destroy Israel, and it's not only an express desire, we've seen over 47 years they've taken all the actions they can in order for that to happen. We've seen them sponsor terror organizations. They were behind October the 7th massacre of Hamas. We've seen them sponsoring Hezbollah. We've seen them acting in Europe. We've seen them acting in Australia. We've seen them acting in Nigeria. We've seen these people acting all across the world in order to spread disturbance, for them to try and carry out their aim of destroying Israel. And Israel will not allow another country to have nuclear weapons when they've expressly stated they want those weapons to destroy Israel. But Israel is not a saint to themselves, because for all the terror you say Iran has carried out, Israel has also carried out that level of terror. And by one stretch, you've gone ahead to kill the supreme leader in Iran. So Israel too is not a saint in all of this. I yield the floor to you. That's excuse me. That's an absurd statement to make. Nigeria is the one. Nigeria has been on the receiving end of terrorism from Iran. We've seen Iran spreading terror throughout the world. Iran
sponsors all of the major terror organizations in the world. If we look at Hamas, if we look at Hezbollah, if we look at the Houthis, if we look at the terror groups within Iraq, if we look at some of the other groups around the world, we have seen Iran carry out terror bombings in Argentina, where it blew up the Jewish community there. We've seen them carry out terror attacks in Bulgaria. We've seen them carry out terror attacks in the UK. We've seen them carry out attempted attacks in Australia. This is a country that sponsors terror, that is Revolutionary Guard is a prescribed terror group across all of Europe and many other countries around the world. It's quite clear that Iran is a nation, as an international sponsor of terror. Àwọn Iran ni wọ́n dá ayé Nàìjíríà ríboríbo. Wọ́n ti fẹ́ bà ayé Nàìjíríà jẹ́. Àwọn ni wọ́n fẹ́ Islamize Nàìjíríà dandandan. Gbogbo àwọn àfàtẹ́rí tó ń sá lọ káàkiri lọ sọ́dọ̀ Sultan of Sokoto, àwọn Iran. Israeli ambassador to Nigeria, Michael Freeman, has accused the Iranian government of sponsoring terrorism in Nigeria and other parts of the world. He said, "We know there are certain movements, for example, the Islamic movement of Nigeria, that is sponsored and backed by the Iranian regime." Àwọn tí wọ́n bọ́ síta tán láwọn tán kọ kíní síta pé àwọn fẹ́ ṣe kíní, wọ́n fẹ́ ṣe protest in solidarity fún àwọn Iran. Àwọn tí wọ́n pè ní Islamic Movement of Nigeria, IMN, Iran ni wọ́n sponsor wọn. So tó bá rí gbogbo wọn tí wọ́n sọ wípé àwọn tí Lagos chapter, àwọn League of Imam tí wọ́n bọ́ síta ti Lagos chapter tó sọ wípé àwọn ò dá sí o, tí ọ̀pọ̀lọpọ̀ wọn dádì tó ti ń bọ́ síta ń sì pé àwọn ò mọ̀ kankan pa ẹ̀, àṣírí yẹn ti ń tú ni. Gbogbo wọn ni wọ́n wà wíẹ̀, gbogbo imam àti sheikh ló mọ̀, gbogbo wọn ni wọ́n mọ̀. Ibo ni owó tó ń sá tó fẹ́ torí ẹ̀ tó fẹ́ para wọn kú sí, tó lọ ń gbà ní north lọ́dọ̀ Sultan. Ibo lowó ti wá? Iran, Saudi Arabia, Qatar, Turkey, àwọn those are the Islamic extremist country tí wọ́n sponsor terrorism in Nigeria. Jihad, àwọn ni wọ́n ní Ishua. Ishua ò ní nǹkan méjì tó torí ẹ̀ ṣe. Anywhere tó bá ti rí tí terrorists attack in the whole of Nigeria, tó attack church, tó ń jí church member gbé, tí wọ́n pa Christian, tí wọ́n dáná sun wọ́n, Ishua ni. Àwọn náà kì í parọ́. Iran dẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé àwọn ni wọ́n, àwọn náà sponsor wọn. Boko Haram, ó ti mọ mini book náà ìwé. Ó sì mọ túmọ̀ Haram, forbidding, èèwọ̀. Ó ní ibẹ̀ náà ti mú book Haram jáde. That is, Western education is forbidden for the northerner. Torí wọn ò fẹ́ kí wọ́n gbọ́n, wọn ò fẹ́ kí wọ́n mọ wọ́ọ̀tún yàtọ̀ sí tòsí. Wọn ò fẹ́ situation tí àwọn masses wọn ní northern part of Nigeria tó máa lè stand láti lè face, look them at their face like this. But ó dẹ̀ ti wá ṣẹlẹ̀ nísìn. You see? Ṣé àlàyé yẹn ṣóun lè bá, ṣóun bá? He stated that aside Iran sponsoring terrorism against Israel, Nigeria was at the receiving end of terrorism sponsored by the Iranian government across the globe. Nigeria has been on the receiving end of terrorism from Iran. Iran sponsors all the major terror organizations like Hamas, Hezbollah, àti àìmọye wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Freeman said. Àìmọye àwọn ibi tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti pa àwọn èèyàn. We have seen Iran carrying out terror bombing in Argentina and Bulgaria. Less than 2 months ago, millions of Iranians protested against the regime, and the regime's response was to gun them down. Between 30,000 and 70,000 Iranians were shot dead. This is an illegitimate government. Nínú fídíò tí mo gbé jáde lánàá, wàá rí fídíò ọmọbìnrin yẹn tó ṣàlàyé bẹ́ẹ̀ pé ìwọ tó ò bá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn, àwọn Iranian back in their country, má bá wọn dá sí. So when you see the League of Imam, any sheikh tó bá ti rí ilẹ̀ Yorùbá tó ń pè solidarity fún Iran, wọ́n gbowó lọ́wọ́ wọn. Wọ́n mọ̀ wípé orísun àwọn tó sponsor jihad ní Nàìjíríà nìyẹn. Imam Ògbómọ̀ṣọ́ tó ń da Ọba Gandhi láàmú, tó sọ wípé Ògbómọ̀ṣọ́ ò ní nísinmi láíláí àfi tí wọ́n bá Islamize Ògbómọ̀ṣọ́, tí gbogbo yín tẹ́ wà lọ́gbómọ̀ṣọ́ tẹ́ bá jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ̀ bá ti gbà òun ò ní gbọ́. Ara wọn ni ó ṣiṣẹ́ fún ISWAP. It's part of ISWAP. Gbogbo ẹni sheikh, chief imam, àfà tó bá ti rí tó ń sọ̀rọ̀ against any religion, tó ń condemn ìṣẹ̀ṣe àbí Christianity, tó ń pè wọ́n ní fìdí àbí ẹlẹ́bọ àbí anything, they are all ISWAP.
wọ́n dẹ̀ ti máàkì ojú gbogbo wọn already. Lọ máa wo gbogbo bí information ṣe ń lọ àti ìgbà tí ọ̀rọ̀ Ayatollah ti jáde ni mo ti ń fún yín ní àwọn information yẹn wípé Ayatollah, the leader of Iran, ó wà lára àwọn tó ń sponsor jihad ní Nàìjíríà through tani Sultan of Sokoto. Ẹ rí wípé gbogbo àwọn ṣéìkì ilẹ̀ Yorùbá, chief imam, olúwo, ẹ̀rí tó tètè gbé kábíyèsí yẹn lọ sí ọ̀dọ̀ wọn lọ́hùn through Sultan of Sokoto àti Iran leader Ayatollah bí wọ́n ṣe rí lélẹ̀. Sultan of Sokoto ni aṣojú wọn nínú Nàìjíríà. Òun ni mo ṣe ń tẹnumọ́ wípé àfàìmọ̀ kó má ti bá ìrìnàjò tó wà nílẹ̀ yẹn lọ torí US air strike wàá gbọ́ ní Christmas time ní last year December wípé wọ́n ṣe meeting. Wọ́n gbọ́ wípé gbogbo wọn wọ́n ní the head of extremist leader àti àwọn terrorists yẹn wọ́n ṣe meeting tó wà cordial ní ibi tó dẹ̀ ti ṣe meeting kò jìnnà ní Sokoto mẹ́sì palace Sultan of Sokoto. So where is Sultan of Sokoto? Láti ìgbà yẹn ṣó orí Sultan of Sokoto ìwọ àtẹ̀mí ò lè ṣaláì má rí nínú occasion káàtì àtẹ̀ bó jẹ́ ní north ń bẹ̀. Okay, lẹ́nu ọjọ́ mẹ́ta bàbá Tinubu pé gbogbo àwọn kìnnì kan àwọn traditional rulers kí wọ́n wá síbi ibẹ̀ kí wọ́n wá ṣe ṣó orí Sultan bẹ́ẹ̀. Ṣé orí kó sọ̀rọ̀ ṣé wọn kì í sọ ṣé Sultan máa fẹnu bò ṣé kò kì í sọ̀rọ̀ láti US air strike ní Christmas day last year láti gbúrò Sultan mọ́ táàmù where about ẹ̀ kò dẹ̀ pẹ́ wọ́n tún pa Ayatollah náà. So mo fẹ́ kó máa bá gbogbo bí story yẹn ṣe ń lọ. Àwọn ni wọ́n ní swap gbogbo sheikh imam baba Shitu gbogbo àwọn tẹ́rí tó jẹ́ candidate tán náà fẹ́ dìbò fún governor ní Ọ̀yọ́ state tí wọ́n promise yín ní Sharia, they are under Ishua under Sultan under Iran. Mo kàn ń gbé ẹ débẹ̀ kó mọ bí gọ́ọ̀mù yẹn ṣe ń lọ ni. Ọmọ ẹgbẹ́ mo ti ń sọ fún ẹ láti ìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Now o ti rí tí ambassador Israeli to Nigeria ó sọ ní orí Arise Media House Nigeria live and direct ó lówó yẹn kó hàn fìbò. Lóòótọ́ ni ambassador wọn náà tún ti jáde ti Iran tó wá debunk ẹ̀ wípé irọ́ ni wípé propaganda ni. Now between you and myself I'm asking you now, are you expecting him to come and say yes it is true? Jẹ́ ká jọ sọ tọrọ fúnra wa if truly we know what we are doing. Tèmi òyípadà iye dára kó owó ìkókókó ni mò ń jẹ́. Má gbàgbé láti fún mi ní support. Ẹ bá mi subscribe, bá mi sọ fọ́mọ mi. Kàn bá mi subscribe, bá mi sọ fún daddy, kàn subscribe, bá mi sọ fún mommy, kàn subscribe. Side shake, ẹ subscribe. Side end, ẹ subscribe. Support my brand. Bye for now. Má gbàgbé láti bá mi like ẹ kó thumb up. God bless you. Share it. Bye.